kun e mo se tele ko si nkan to jo oni lojo odun wa muslimi ini lojo orire wa oni lojo odunu wa ba se nkira wa pe aku odun o la nbebe ko lohun ma fi yi sopin kan ma fi wa sawati bo damo odun odun la wa nse lowo e wa wo eto olohun lori eda eniyan laye olohun o ran wa pe ka se jura wa lo oba to da wa o mu awe odun yi wa o mu awe odun yi wa ni suru awe se bo se mo awe mo se koja ara e olohun bo elomi lasiri nsin tu asiri ara e elomi bi mo sinu ramadana olohun bo e lasiri ni se dadan ni ko sese pate nawo ni obi elomi ku sinu ramadana se dadan ni ko sese pate nawo ni Olorun se eleyi lati je ka mo ododo oro nipa agbara Olorun lori eniyan ni yuridullahu bikum li yusra wala yuridu bikum li usra gbogbo eyin te nbe lori page Akeugbagold e ma se binu mi mo ipe Facebook account ni won ti login streamline ni page wa lo ye kan log ori page yen lawon yan po si ju eyin te wo lori Facebook e ma se binu a pada share re sori page na pelu ogo Olorun Irorun l'Olorun fe fun wa latara Ramadan gbogbo eni t'Olorun ba fe irorun fun to ba l'Olorun fe irorun yinira loku ti o fowo mu Olorun so fun wa ninu al-Qur'an itan won ma Israel Olorun ni ni jona l'Olorun ohun Olorun ke won de bi pe tan ba fe jeun ohun Olorun so unje kale latoke sanmo manna wa salwa lan so kale fun won ki won ma je ni rorun won o ni se wahala won ni se fitina kankan leyin kasiko unje o de kun o de ri po nje so kale latoke sanmo kun kalu ko de bere si ni jeun olorun ni ba se se fun won niyan won wa je be o digba kan ni ba fe nira fun ra won na ba nira Musa inna la nasbiru ala tahami wahid awa o ni le se suru lori onje yo kan to je po nje yo kan la mo wa je laaro losan lale Musa a le se suru ru e inna la nasbiru ala tahami wahid o to wa ge ire Musa ba wa bi olohun re a fe mo je ise owo wa je won fe mo so fo olohun a fe mo dako a fe mo je wa a fe mo je isu a fe mo je ninu ogun wa a je won fe mo oro yi wa bi olohun ninu olohun ni duri bati ale imzillatu wal maskana nitori nti e wi emi olohun wa fowo ya te won mo fowo si te won gbogbo bi ti an de eyan yepere ni won da a wa so fun e pe e mo lo sile mo ile masari gbogbo nkan ta beere lo wa nbe e fe se wahala ni e se wahala ntemi yin o fe bo won wa se wahala titi won ri ore kan mo bo be adanwo lo padada fun won iyen ntumo si pe gbogbo ntolorun ba ti se ni irorun fun yan oba to ni wa o bo ola siri nu Ramadan ti e ti je to fe ture lasiri odun de olorun ni ka sodun ni pele kutu ninu ile o yidi yara lele ki se yidi tagbangba on kaluko kidi ninu compound die e kidi ladugo yin e yo sadakato le fitri eni to ba ni lowo ni ko yo la yukallifu llahu nafsan illa usaha eni to je po na oti mo nkan ti o je loni to wa ni dandan ni o ngbodo yo sadakato le fitri o ngbodo yo jaka o ti gbagbe po ngangan ninu eni to ye ki won yo fun lo wa Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ni jo kan eru Olorun kan wa ba anabi oni ri anabi ohun jawe losan awe iyawo ohun lo se ba kan so ohun ni to njokunrin laro ohun ba lo nde ohun ori kini ibun suru afigba to nro lu yawo ohun ah anabi ni ko se nkankan ogba we 60 ni die yo kan to jaun o wa sese gba yo kan to jan yen le o je 61 o la anabi se ka ma tanra wa iwon ba yi ti mo ngba yi na ninu Ramadan awon eyan se mi laanu ni o awon eyan se mi laanu ni o bo ba wa ni kin lo dawe 60 gba ebi lo fe dale anabi o ko le possible anabi ni to ba je be to ba le gba we nitori aini re lo se sara fun awon alagbe ka awon alagbe o gba sara yen ko lohun fi dipo awe re ola anabi ko si ntojo ohun o ti e ibo lo nti fe ri sara to won o se fa awon alagbe iri anabi ko si owo to won fi se sara tali ka olon paraku lohun anabi ba ko lara awon iso tawon yan wa bon anabi o ba ko die o ko le lo anabi ni o ya gba lo fi se sara fa won alagbe ola anabi o gbo mi ye ni ani ninu ilu ta wa yi ko si eni ti o gba sara lowo won o lohun to siju
on lo nwa ni besi gbogbo nkan at the floor in lo nwa ko seni ti o gba sara o anabi wa rerin de bi pe won ri ehin koro eke anabi sallallahu alaihi wasallam anabi ni gba iso yen iwa ti family re lo je olohun sa forijin fun e yuridullahu bikum li yusra wala yuridu bikum li usra irorun lolohun fe fun wa lataro odun ta nse odun to bo si asiko covid 19 ho ni da ti lo je gbesi aso odewo lo fe wo lo nigba ti social distance nbe ho ni da ti je gbesi bata won mo ho ni da ti je gbesi gele ho ni da ti eleyi to ba won obirin jeju laye lode oni oni kan ma lo je gbesi gele ma lo ya chain wo ma lo yarun ori de marun ori ma ya gele lai ma danwo spiritual problem tenitin lokini e tele ni gbogbo spiritual problem I ma ba ogun jade ni bi aisan ara na ni bi se n ba eje jade lo n ba ogun jade ogun eni olo ya cheni o tirin mo aso to lo ya to fe won party ara re ti yi to ba je ni olohun binu si wo na le ti be gbe binu olohun e se bolohun ba si mo mo lo fake life e to lo n ba pin fun o ninu ore ni o je ko te olorun mo lo se oge aseju ti o mo fa amro ba wale fun e olohun ni ka sodun odun yi pelu suru ni won ka lu ko joko kanu le o ni di aso tuntun o ni di bata tuntun bo ti ara so tuntun to ara bata tuntun ode wo lo wo lo gbangba tawo ni wa ti lo ya photo ko si gbogbo eleyi lodun yi olodum mo fi ramadan odun yi o fi bo wa lasiri ni iwo mo wa fi tura re sita kin lo de to kin fo kan si bolodum ba se se ore anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi ni fahasinu jiwaran ni amillahi alaikum wala tunafiruha fakallama zalati an qaumin fa'adat ilayhim anabi ni egbo eyin te nbe lori facebook anu olohun oni won yin pelu ogo olohun e ma binu eyin ara page wa tori mo sure pe ka ni page la nlo ni awon viewer wa o ti le ni 300 or 400 ameleyi na a pada share sibe yuridullahu bikum li yusra wala yuridu bikum li usra falitukmilu li'iddata falitukabirullaha ala ma adakum olon ni te ba wa ti gbawe tawe ba ti pe ojo ni gbolohun kan to gbodo mo tenu muslimi jade oni takbiratul hind kama yin olon logo allahu akbar allahu akbar allahu akbar la ilaha illallah allahu akbar allahu akbar allahu akbar walillahi alhamd Allahu akbar Allahu akbar Allahu akbar la ilaha illallah Allahu akbar Allahu akbar walillahi alhamd gbolohun yi ni muslimi gbodo ma wi throughout today to fi ma yin olon logo irun idi eni ti o ba ti kititi dasiko yi o si lanfani ati ki o bawo ni wa se kirun idi na fila meji pere n lo ma yan koni di irun pipe ko ni di kama eyin te jo je family oko ati yawo e le joki iwo nikan gan le dana fila ind o le dayan tori sunna to da gege bi oran yan oni na fila ind o di dandan kaki ni won gba to ba ti gba we iyen lo fi ni kokoro to fi tilekun pe mo gba we odun yi pe tolohun wa wo la won na fila won na wa fil yen na ti o wa samoju kuro fun e ti o si aforijin fun e nitori na gbogbo jamo ati gba we ayo zaka ati gba fo olohun ati gba we ayo zaka agba fo olohun kama 40 sinu mo kaye je fa sadu e ma rele asewo mo o e ma je haramu ati gba we ayo zaka e gba fo olohun gbogbo dile tin gbo wa si afika ebura yin lasiri oba to ni wa otun yin lasiri sita kilo de ti yawo le fe tu asiri oko e dada ni ko gbodo mara so dada ni ko gbodo mara bata ibo le nwo lo opolopo awon odo ti en di amroba obirin ni le elomi debe ngbo je pe nkan ti en pin fun e o te olorun e se duro to olorun mo so wa mo se mo so itan kan ninu ramadana mo so lesin mo tun so lodun yi pe eru olorun kan o n lo won ati yawo e won jo olorin ajo gbogbo obirin ti ki ba tu ashiri ba ntu ashiri oko e asiri ti e na o ki nbo eyin obirin e ma bashiri oko yin ojo ti ba nbe ejo na ojo ti o ba si
e jo gba fọlọrun pe bọlọrun si ni ko wa ni eru ọlọrun yi won jo o lọrin ajo pẹlu yawo e won wa de ilu kan ilu ti ade yi ojo nro ile ti su won ba bebe yi pe kan fun awon ni aye kan tan le sun ti le afimo won ba fi won si ni ile kereje kan pe kan gbebe ko fi dola kan to ma lo igba ti o ya ebi de won je jori nkan ti won je oko ba taju kan lo ba ri pe ediye kan saba sinu kini ta won wa eyin ediye meta nbe nbe amedi eyan o wole boya ntori ojo lo ba dogbon oniyawo mi ja dana yin ta data nya yi ja gbe kokole eyin adiye yin na laje asa fi nkankan sinu sun an mejeji ba jo agree won dana meyin eyin jina bo eyin jina bo loko yawo ba ni yawo mi lo bo mi wa je ka mo mi gidi le eyin yi ta ba je ka fi nkan ronu yawo ba jade o lo toro mi lodo awon ti won gba won lalejo igba ti o fi de nto wo kokokoko o ba fo eyin o je gbogbo eyin tan yan o je kini o debi elekeje oni eje nje half we o tun je yen na tan o debi eleketa ni akini yidun ko mo gba to je yin mede mete tatan eni bantasiri eda ati irire oni bo eyin obirin mo se tasiri eda o nitori olohun mo tasiri oko re lo mo birin ba de lo ba ba oko e ko ti je gbogbo eyin tan lo mo birin ba ni egba mi oni je ku je o le o je gbogbo eyin tan bo se pariwo yin awon ara adugbo ti an gba won sile tin sare bo pe kin lode o wa ri pe asiri otu e mo gbagbe pe awon mejeji won jo ji eyin je ni o le la awon mejeji amroba ni won won ji eyin je ni bo la se wa se iyawo ba sare tu kan ninu oro e to di to we madi lo ba sare fi bo epo eyin yen mole o wa sare se bi pe bed ti an fe fi sun ni lawon ara ilu ba de na ba nbi won lere kin lo faja iru alejo kin lagba yi ah oni e ma joko mi orojo o toro mo poko ohun rin din die o mo poko ohun omugo ni oton ni nkan ti won ni oso oton ni nkan ti aso tan ba de mu won o le ni won o ba ni emi ni ma rojo won lo ya rojo o le seun an bo lataro lori irin ajo ebi npa wa larakunrin kan ba fun wa ni isu kekeke meta rogodo bi eyin ni sutin fun wa o awa nse lori ina oko mi ni kin lo bo mi wa igba tin fi de oko mi jesu kini o jesu keji o jesu keta yo bere pe epo suda oko mi to je epo sumo la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam lawon ara adugbo ba ni to ba je pe nte nja si niyan oko yawo o kin se yan ri nto se yi o da ama o iwo yawo tele wa wa gba yin awa se gun yan tan ni iyawo ba lo gba yan bo se gba yan de oko e lo kokonu loke le yan oniye ma sun gba ko je onje ku je loko ba tun gba yan lowo e o tun je o bo oko e lasiri eyin iyawo le o lasiri re obo bo lasiri re se fe bo asiri oko e lo ntu gbogbo boko re o se le se je kan lo ani oko mi na mo npe re ni nkan gidi se kan sun lo enu eni won tin gbo gbogbo boko re o se lowo tin je gbese iwo lo nrojo e kiri adugbo nitori na oba to da wa o fe ka gbe aye bi aye ba si gba wa mo olon so fun wa pe yuridullahu bikum li yusra wala yuridu bikum li usra la yemi ninu qur'an olon ni la yukallifullahu nafsan illa usaha e mo se jura yin lo ninu odun emi olon o la laborun adanwo kan bo anybody lorun jun to kapa lati gbe lo odun yi olon fi bo ala shirin iwa ti yawo atawon mo re e jo je nto da ninu ile be ba ni to ba je gari le wa mu olon o fi albarika si mo tori kinu awon mo dun ko wa lo yawo ranti pe ko fi di benta o si bi ise o to ba lo yawo te fi sodun bodun ba lo tan eni to lowo yo du ole olorun a de ti mo gba ti ko fi di yo lo afi ko olon sanu wa ko ba wa mu ku o lori le ni nitori na gbogbo muslimi aye muslimi e bura yin la siri e gbaye baye bati mo eni to ba lowo lowo ko fun eni ti oni ko mo koja aye re mo je o je pe won ni won nikan lo mo korin bamu ni moyo emi o mo pe bi npa emo elomi islam ko ni e nti islam ko wa ni pe to ba je bun omo ni keji je to ba je fun eni keji je mo je o je pe won nikan lo mo je gbogbo nkan womu adawo ni gbeyin re o bo ba daye je o daya je o nitori na jamon
tori mo fe fa yi gba ibere topo leni bi mo se wi le kan gbogbo yin tan be lori Facebook e ma binu page wa lo ye ka lo mistakenly na fi lo Akeugbagold account to ba je pe page wa ni mo pe bi 300 400 o ti wa lori e amo pelu ogo Olorun mo si ni awon program meji kan leni akoko ni interview tawon BBC n bo wa fun elekeji mo ni lecture kan lago merin ro lesi marun tabago marun si mefa a title e ni Yoruba kan wahala me dogbon Yoruba kan wahala me dogbon online lecture ni e pade wa ni ro le pelu ogo Olorun kini nkan ti mo a fe so debe ohun ni pe oba to ni wa otu wa lasiri o eni oba ture lasiri lokan e gba we ati gba we ayo zaka ati gba fo Olorun ati gba we ayo zaka agba fo Olorun e ma fo ti sinu mo ke je haramu eye rele asewo mo ke ye se fasadu ati gba we ayo zaka agba fo Olorun pelu ogun Olorun a bere si ni gba ibere ati dan be ba tin pe wole e ki fresh fm ku odun e ki baba wa imamu agba le badan baba imamu agba le oyo gbogbo aimo le yoba e ki won e wa ki awon adari esin ti an jo loye esin o bere latori are daud makanju ola asiwaju adini alaji wa mutu la oladejo e ki won e ki won e ki awon afa agba agba ti an si wa sinu ramadan o bere latori baba muyidin ballo e ki won ku odun a funra wa lanfani a mo kira wa ku odun loruko fresh fm a si ma sadua funra wa adua ta ba nseun olohun o lo ni sababi agbega ninu aye eni kokan wa number fresh fm ta mo pe si awon number fresh fm te pe si fun ibere ati down akoko na eran ti pe program yi dr ayefele ni won yoda e won gba kobo won yoda e fun muslimi ni ko le ni so le je sense of belonging fun gbogbo muslimi ni afi ni ka wa ba won eyan soro nipa pe bo la sisi odun ki gbogbo wo de kira wa be ba tin pe wole e mo sadura fun dr ayefele e si mo sadura fun fresh fm number te ma pe 08032321059 08032321059 number keji 08074101059 08074101059 awon eyan wa ten wa ni ilu okere +234809 2 meta 1059 +234809 2 meta 1059 bismillah Allahu akbar Allahu akbar oya bismillah assalamu alaikum warahmatullahi wabarakatuh assalamu alaikum warahmatullahi assalamu alaikum wa alaikum salam ta lo npe lati bo abdulwahi lo npe lati Olunde lati Olunde bismillah yes sir e ki wa ku odun e ki fresh fm e ki dr ayefele adupe fun olohun fun re na la to se fun wa pe o ka wa ye fun awon to se odun tini alhamdulillah lo gbogbo yo to se le ko fi 19 ni o emi ni corona virus ni o pelu pe gi to ja ti o gbe ni kankan wa lo alhamdulillah aba o bere lati ayin kai baba ayin kai fele olohun je kan gun leni olohun kan ba se dada fun gbogbo dada ton tin se latin wa olohun atun je kan tun ma te siwaju gbogbo la ibere yin amen ibere yin olohun je kan la ni o ni ibere kan na ju pe mo fe sadura fun yin lo de pe ka kan sadura fun yin to la wa pa leni na olohun ba je kan gun leni gbogbo ton olohun ti se siwaju to do bi ni to ti lo ko du pada pe olohun a je ti a tin gbadun yin ba olohun je ka gbadun ara yin allahumma a jagu adagba yowo kowo olohun je ko sele ti wala je ko so lo lo eh wa ro fa na o ma kana ali olohun ma ba mi se fun yin wala la la illa billah eru olohun mi ibere mi a fi asiko yi bi olohun odun yi ma se lodun adan o fe ni kokan wa o assalamu alaikum warahmatullahi wabarakatuh wa alaikum salam era ta ku odun o oruko yin lati bo ami na tade go se ni latamuloko latamuloko bismillah kini bere yin mo fe ki ni mi oda e se o aku odun oju wo mo rodun allahumma amin allahumma amin opolopo alafia te le ka ngbawe te si ti se wa si te nkan wa logbon ninu awe ramadan olohun olojo ni ko ni si alafia won yin allahumma amin amin
lati bere aye wa ope lo ye wa Akeugbagold omo Akeugberu ibita baye de o ope lo ye wa arasan ijija okan ogbe wa lo o robili alamina ko jale o san wa ibere mi bismillah ibere mi eyin te wa lori Facebook gbogbo yin ni mo ri adu ayin o gba o koda mo ri afasa idc2 mo ri awon eyan ti an dupe lowo Dr. Ayefele Abolore Adeyanju aburo mi lati US gbogbo yin la nwo lori Facebook oba to ni oni fi yin rare o wala ti tobi alquran eto yi wa fun lati kira wa ku odun ka won yin o de bere ibere to ba ru won loju bismillah Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Oya bismillah ibere ibere yin. A ni asiko to po die. Ibere wa ni wi pe ni igba ti odun ti wa ta de raye jade. Beni. Ipe ka wa ta ba ti kira pa meji yin awa yo na awa salamo. E beni. E je kin tun sare salaye irun idi fun yin. Irun idi ko ni ikamo ko de ni irun pipe be ba ti saluwa latan e ti enikan siwaju to nba mo ke o di eju yin lo lori raka la koko takbira leyin takbiratul ihram ta koko yen e si mefa tele o ma je mefa e to mi npe so pe Allahu akbar Allahu akbar Allahu akbar Allahu akbar e ka be te ba yo takbiratul ihram kuro ti o fi pe mefa te ba wa se yen tan en lati wa ka suratul fatiha leyin suratul fatiha e ka suratul ahla tabi suratul ghasiya te ba wa mo yen e ka kulu wala olohun o gba lowo yin e ba ti wa dori raka ile keji te na ru pada e ka suratul fatiha e ka aya to ba ro yin lorun e ka tele ka mo mu yin lo bi aya to jina be ba ti wa ka mejeji tan te de bi joko ile keji e salama e ba ti salama tan irun khut irun idi odun yo ni de khutba kankan e ta ba kini gbangba ta in lo ni di khutba e ni di ati ka khutba kankan e kirun tan e sadua feyin ati dile yin ke de dide nafila yiyan fun irun odun sunna ni to da gege bi oran yan o iyan ogbodo mo yan o be yan o ba ti kini sin ko na lo ki be na ni sadakatul fitri iyan jaka e gbodo yan laaro yi e mo je o dale mo yin lowo awon kan yen l'Olorun o fi fo awon ese pepepe to ku lori Ramadan fun wa Olorun o gba lesin fun wa o takbiratul eid ko gbodo ja lenu yin latasiko yi lo o oya bismillah ibere mi mo ro pa ti se alaye yen ibere mi bismillah assalamu alaikum en ro pe ni e ri lo ko ri lo salam alaikum rahmatullahi barakatuh Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Naam, bismillah. Imam oroko de mi ni Imam Jamiu Afolabi lati Arulogun Olorun da. Alhamdulillah. Alhamdulillah. Aki baba wa ki o gba goz. Alhamdulillah. Olorun ba ni salekun ore fun yin. Allahumma amin. Olorun ba ni salekun dada fun yin. Amin. Amin. Mi o ni bere nkan ju pe mo fa ki Dr. Ayefele e ki gomina ipinle Oyo e ki baba wa Imam Agbale Ibadan e ba ki won. Eri Dr. Ayefele oruko ti won so won na ni ro won ina loruko na ni pe Ayefele Oja gbo ti ma ti tin je oja pada aya albarika la wa balaga pe Allah albarika ara won Olorun Jehovah je amen amen gbo awon osise ebe na Olorun Jehovah je amen fresh FM la papo Olorun Jehovah ru amen adura tin na o gba o baba Akeugba good agbega lori agbega lo ba ni se fun yin Allahumma amin Allah warafa na o makana ka to tuka le ni a se adua odun fun kaluku ti gbogbo o ma gbe orire yen lo le oya bismillah agba ibere bi let's say 6 salam alaikum alaji e ma karo eku eto alhamdulillah ani a ki yin pe eku odun alhamdulillah gbogbo ana ku odun alhamdulillah intinu mi se edun si ni pe araje o fomo payin ni lekun won fi omo payin lekun tori ki la baba mo so ni ru oni alhamdulillah o le ti fe mo se wa adura gbogbo agbaye lo gba lori Akeugbagold ki sadua muslimi nikan atelesin christianity koda won onisese beni funra olorun lo ji gbogbo won dide
pelu gbolohun pe ani magilubon fantazer olohun je everybody dide pe oya e ma gbija e ti o ba je be olohun se ore kan fun wa latara awon omo ti won jigbe lo yi to ye ko ni la kai oronu si pe wallahi adura ngba olohun si nbe adura ngba awon ti en ji awon omo gbe e wo for example owo nbe lowo won ti sowo kekere olohun wa de gbogbo won mole ni ilu ibadan pe e godo kuro titi ti won fi mo gbogbo yin eni o fa 1 million be lowo e ko kuro eni o fa 2 million be lowo e ko kuro loju kan na olohun de everybody moju kan na pe e godo lo ti won ba de mo yin gbogbo yin e to lo le kan na ki won ka e lo bi ti won ti mo yin e wo iyanu olohun tolohun se alhamdulillah olohun adura ngba o ami o ami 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 adura ngba baba e sa mo se be se nse la gba lowo olohun idi giga Allahumma oruko mi ni Faith lati Akimorin adura o gba o Mr. Faith o se e je ka gba ibere meta si ka to wa bo si bi adura hello assalamu alaikum wa rahmatullahi wa barakatuh assalamu alaikum wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh mo ba yin dupe baba alhamdulillah e ku orire alhamdulillah atun ku orire odun alhamdulillah odun wa o mo odun lati ja ni olode ni o to adura yin o gba o oba to ni yan mo so yin o alhamdulillah ngba ti mo gbo to mo yin ara bi amo ta mi omo gbogbo yin ni won omo gbogbo agbaye adupe lodo olohun alhamdulillah iwa won omo na Allahumma amin ati gbogbo awon egbon won waju ati gbogbo omo teni kokan yin na amin amin e pele e ba ti madam na pelu ogo olohun ajise hello sir assalamu alaikum warahmatullahi wabarakatuh ya bismillah kin loruko yin okay elesin christianity ni yin o ya bismillah nje ngbadun wa si wa yin te je lesson christianity yes sir tori mo mo pe awon christian mo nji lorun tori wa si wa o ya bismillah aha mo fe bere pe kilo ma nsele to fi je pe awe wa o kin pari lojo kan na ti tawon kan ba pari leni awon ko pari ni ojo keji e se e ri pe mo ti soro kan ni bere program yi le kan mo lawon kan ti ton post nkan fake kan sori internet ani Saudi ntora forijin lowo gbogbo agbaye pe awon si mistake ojo ta ni atunu aweleni pe mistake ni an de ready lati san $1 billion fun kafara baba nla ro ni Saudi o regret e o seri aye johun ni mistake man saba wa lori ojo ta ma awe tabo ojo ta pari e aye ti laju koja ka so pe calculation la fi ma mu osu awe eni to ba study osu daada looto osu kan je 29 okan je 30 ama to ba die kan lodun 30 meji o mo telera won ni won pe ni kasb o 30 meji o telera won kini nkan to fa osu to nyipo osu duo lori oke aye orun duo legbe kan ataye ati orun won yipo osu pa ni osu pa lo wa laarin aye atorun amo woke lo wa osu pa o mo wa yi fun odidi osu kan 29 days 12 hours 44 minutes in yo fi yi losu kan e ri pe ko pe 30 days tan to ba di osu ti nbo in to ku ti o fi pe yen te ba join re mo to su ti nbo o je 30 to su ti o tele yo je 29 se wari 44 minutes to nle lori eyen to ba ti pe odun merin o no kurajo yo di 30 days idi niyan to je pe technology in lo daju lasiko yin bi ta baye dey lati mo fi wa osu saudi o de kere ni bi ka lo technology ah gbokan le saudi toro lohun la nsin ki se saudi betari pa won ni irinse to po lori oro anwa osu te ba de saudi ni gbogbo bi jarun ijefa ijeta ta ti mura ti wa osu hotel nla kan be ni waju aram ta go nla nbe lori e bayi ori ago yen awon na kan be lori e won fi awon na yen technology ni won fi search fun osu ni won atun wa gbe awon plane nla nla lo soke kan lo wo boya won ari won ti calculate e lori technology ti so fun pe ilu bayi ni o ti jade won o tun wa gbe awon eyan lo si desert pe kan ma lo fi micro telescope kan lo fi wo mo fe ka mo kini kan lori oro osu o a nbo e dakun hold on a fe ka mo kini kan lori oro osu osu kan na ni yo ni gbogbo aye ko se dandan ko je pe saudi ni kan lo osu o ti kokko yo amo we are ever to ba yo technology o point e pe mali lo ni o ti yo o didi ago bayi de ni
awa la ndara wa lamu islam o daru bo se ri niyan bismillah la I love you Olorun ba mi love yin na o God bless you amen amen ma jise inshallah alhamdulillah Allah akbar Allah akbar Allah akbar Allah akbar Allah akbar Allah akbar yes ma eh ara America e tun gbagbe oriki beji ase samodu Mrs. Emisa Shulat America. Adura yin o gba gbogbo eyan ololufe Akeugbagold throughout the world. Adupe lowo yin o. O e kiri oko dele o. I love both of you. Wa ni jere oro lara yin o. Eni ti o jade le o ni jere oro lara yin o. Allahumma amin. Allahumma amin. E se o. Bye. E se o. Eyin eyan mi America pelu ogo Olorun to ba ti di July. T'Olorun ba ti ni kikoro o sa lo. E ma ri ti mi ni US inshallah. Ma ko de UK ma lu ose kan abose meji ka to ma lo fun wa city US amo ti corona o ba lo oro anabi le mi ntele o anabi la gbodo wo luti towu na ba wa ti corona ba wa anabi ni amo lo be o la mo to ba ka wa mo bi kan ka duro sibe ka mo lo ko kini iran elomi to ba ri baun ko dabi an wo plane ni 10 naira lasiko yi at America ti UK e yo da mi mo fe te loro anabi bo se ri niyan yaya ibere mi Ibere mi bismillah wa alaikum salam wa rahmatullahi wa barakatuh alhamdulillah ruko mi nu rain lati olodun ra alhamdulillah do ayin o gba eku odun opo odun la se laye o alhamdulillah asodun ile ni ayo tala fi ato odun tin bo ama ba wa laye o allahumma amin allahumma amin aki baba wa aye fele opo aye fele alhamdulillah Allahumma amin. Amin amin amin. Asododo Allah ni sile lati mo fun. Amin amin amin. Ade kiyin baba wa ki gbagun agbadun yin gangan. Alhamdulillah Olorun o gbadun eyin na o. Olorun o gbadun eyin na o. Allahumma amin. Allahumma amin. E wa ri ni pari an lati sadura. E je gbogbo wa ta n gbo lori radio atara ta n be lori Facebook ko n kaluku ma toro nkan to fe lodo Olorun. E mu aniyan yin lo sodo Olorun. Akeugbagold le say anything for anybody Olorun ni nse nkan e woru apejuwe ti mo mu wa le kan yen pe awon ti an ji awon beji gbogbo agbaye igbeje yin eyan ti an ji won gbe Olorun wa mu won du adura mu won duro owo nbe lowo won mo le travel won ro na bomi ti an le gbade ku tonu won si lo Olorun mu won duro pe te ba ko sowo olopa e to telera yin ni kokan ni funra won ni won surrender pelu ise olowo yebiye tawon olopa ti won se gbogbo sase oyo state olorun salekun orire fun yin anti kidnapping oyo state eni ma pada sibu commissioner of police lawyer state gbogbo ojo taye ban jaye oke laye yin e ri pe mi na de ti so lati nu mi wa pelu ayeye ojo ini mo forijin awon ti an gbe omo yen laye ati lorun ama mi le di ijoba lowo lori oro court mi de le da olorun lowo duro lori idajo otolohun ti o pada sele lori pe won ba muslimi nu je ninu ramadan eto buruju ni pe ninu awe keyan ba omo ya re ninu je o bi olohun ninu tori ramadan wa nu osu ti muslimi ogbodo fa wahala adupe lodo olohun o n kaluku omo atoron to fe lodo olohun e toron to tobi e mo se toron to kere olohun o allahumma anta martana bi duhaik awa tanabi ijabatik وقد دهوناك كما أمرتنا فاجب لنا كما وعدتنا إنك لا تخلف الميعاد أولون أفي أكبر أرتو في بسما درو أفي بي بيان بامو سما بوسي غفيو فيو القرآن لأكبر أكبر درو أي ليريني أكبر أرتو في بسما درو تيو سي فجوري أولون ميو بي وارو كرا يوما من بيتي أولون في أكبر أرتو بامو سي لراوا أباتي لانا فاكبر لانا فنوا أكبر أرتو أولون لو في يو أي ويكو نينو لي I obeniyan ba fe lu ile a lu oko a lu ada ewe ko week sibe ile o de lanu fun ti ba nbo lo lati nu ile oba to ni wa lana ko wa oba to ni wa di asorire iwo lo ba to daso asiribo vitalatic wa daso asiribo wa en te nbe lori facebook e ma type ami ma type ami iwo lo ba to daso asiribo vitalatic enu gbogbo le electric wa ni oho olohun o daso asiribo wa loju kan na ni vitalatic duo city gbogbo ori aye ti wa wa Olorun o ma ja da mu ka to je
mo ja damu ka to mu mo ja ba covid lo atawa atawon mo wa to ba di pari covid ta ba nka idile wa ma je ko din eni kan ninu wa oluwa o awon ti an ti ba sele yirin olohun ba ni saforije fun won awon ti an je muslimi nu won awon ti won ise muslimi olohun o ba ni yonu sa won na afi kan susu rebe oba to ni wasanu wa allahumma ilayka nashkuda fa quwwatina olohun a pariwo wa sodo re ole ni wa olohun ole ni wa iwo lo ba awon to ba je ole bi iru wa bayi olohun allahumma ilayka nashkuda fa quwwatina fa kilata ilatina olohun a pariwo wa sodo re pe agbon a loye a mona iwo olohun logbon iwo lo loye iwo lo mona anta rabbuna wa anta rabbul mustada'in iwo lo ba wa iwo lo ba awon to ba je ole bi iru wa bayi ole ni wa olohun araye nreti esin wa araye nreti pe kin la mu bo latoke okun araye nreti pe kin la gbese araye nreti pe gbo lawon mo wo se yanju ako gbogbo ele olohun lowo ko seni to le se afiri olohun allahumma ilayka nasquda fa quwwatina wa kilata hilatina wa wana ala nas anta rabbuna wa anta rabbul mustada'in ila man takiluna olohun ta lo fe li wa lo ba olohun to ba gbadua wa ila ba'indu yatajamuna seni to jina siri olohun lo fe le wa lo ba ti o fi ebo han wa ni amu ila dun wi malaktawu amurina abawon ta wa lo fe le wa lo ba ka ma lo be olohun o nanubal in lam takum bina ghadabun alaina tiri olohun o ba ti binu si wa ku sin to ba wa leru wa bi afiyatika ya uzalana alafi alato de ore olohun on lo ti to wa on lo dun mo wa olohun inna na'udhu bi nuri wajhika ladhi ashrakat bi idhulumat abe ire olohun pelu imole oju re to je pe to ba tan si okunkun a de di imole loju ese olohun imole oju e to fi tun oro eda se laya torun la fi be mo je ka ri binu ire olohun mo je ka ku sinu damu fa yo ro wa lorun je ka ra ye se mo je ko ta ore rin wa gbogbo bi ta ran kan ore si mo re wa nbe ibi ta lero po ore wa nbe olohun mo re wa suratul fatiha bismillahir rahmanir rahim الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين دكتور ينكي ايفله اللهم اجو دني اي اللهم اجي جايي لو اي gbogbo ojo taye ban jaye oba to ni omo fayin soke yinka ayefele alo gbaye kari yo re nikan ayefele o pantete aye o re nikan olohun to laye asiba egbe olohun to laye asiba egbe olohun to laye asiba egbe number Akeugbagold 00578181880 to ba joro hajj tabi oro afẹ rale afẹ kole tabi oro school e pe mtn 08035066122 ama to ba joro en tin woko tin wa ya ni 08057818180 gomina ipinle oyo engineer seyi makide akin ku odun o oga mi dada gomina ajimabi mo kin ku odun baba imamu agba le badan e ku odun baba olubadan le badan e ku odun alaafin le oyo baba wa seyin baba wa sohun gbogbo eyin oba e ku odun baba imamu oyo e ku odun ati gbogbo ahimo emi na wa kira mi ku odun opo odun la se laye o gbogbo eyin te fẹran Akeugbagold olohun ni be pada leyin yin o lati ibere aye wa ope loye wa mo fi yen dagbere ibi ta ba aye de o ope loye wa arasan ijija ikan ogbe wa lo o robili alamina ko jale o san wa e pade mi lori online lori topic pe yoruba kan fitina me dogbon ni ro leyin ni subhana rabbika rabbil izati amma yasifun wa salamu ala al mursalin walhamdulillahi rabbil alamin.